ẹ̀yin ṣá máa ṣẹ̀dá mi. Àmọ́ kòkó tó mọ rí mi. Ẹ̀yin ṣá máa ṣẹ̀dá mi. Àmọ́ kòkó tó mọ rí mi. Your Majesty Lord, Ọlọ́run mi, títí ayé máa gbé ọ̀gá. Ìrọ̀nà gbégbá láyé. Ìràrà rere dá, má
se wa ye asan si ju anu omi se mi no lu omo kin le ma yo kin si ma gbe oga orire be mi o kaye mi di titun. Olódùmarè ọba tó ta ayé bí ẹni tẹ́ni ọba tó ta sánmọ̀ bí ẹni taṣọ òkèlè ràpàtà tí ó sọ àtàjẹ́ òde pémì ọba ńlá ọba òdodo mo yí ìka ọ̀tún mo yí ìka ọ̀sì fọba júni lọ àtọ́pọ̀ bí orí olókìkí ìmọ́lẹ̀ ọba tí fọlá ṣohun gbogbo láyé gbogbo lásìkò gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò àwí máa yẹun ní ọ àṣetán máa ráyè ò lè ṣe eléjì kan ṣoṣo tó kárí ayé olójú kan ṣoṣo tó kárí ayé òwò ló kókó ọ̀nà kan tí gbogbo ayé forí sọ ọba ńlá ní ọ ìwọ ló lódùmọ̀rẹ́ ọba tí fọ́ bá jẹ́ ọba tá ò dìbò yan kó tó gorí àléfà ọba tí gbàgbára lọ́wọ́ alágbára tó fẹ́ máa fagbára dọmọ lọ́rùn láàmú olódùmọ̀rẹ́ ní ọ òkìkí ìmọ̀lẹ̀ olódùmọ̀rẹ́ aláṣẹ láyé aláṣẹ lọ́ọ̀ọ́run ọba tí ìfàṣẹ sọ̀rọ̀ ọba tí ìṣòwò gbogbo taṣẹ taṣẹ lọ́jọ́ gbogbo láyé gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò alábẹ́nu àmọ́ sásí fínfínìkì àwúwo bí àtẹlẹ́gbẹ̀ olórí ogun ọba tí fọlá ṣòwò gbogbo àjíǹde àti ìyè.